gina npe o oba awon osin win ni mu lo yi igini egba loko were o emi ku ninu awon to mo halemo emi ese gbere en to si ju ni lo o le ju ninu eh eh mo wa fe le se warning fun ni eh piano we se eh eh police we ati o pe yen police police center o si wo eh e karo gbogbo ojo to lanfani ati ma wo mi ati gbogbo eti to lanfani ati ma gbo mi se dada la bayin akujime ni jimo oloyin jimo aladun jimo alayo ni toni ma je fun wa te ba wo topic program wa aro yi a so wi pe King Solomon olori gbigbe bi eja kote olori gbigbe bi eja kote seri ni laye yi ene to ba ti moyan bu olohun o tun gbe ene to le joun na lo ko ene to ba moyan se pe fun olohun o tun gbe ene to le joun na lo ko sugbon awo ni se pe nti wa to res islam ta wa gbe lowo esin rorun esin alaafia ni ke se esin pe isi owo won na la ma fi dajo fun won la wa fi nse fun won le stop radada fun won le stop nonsense ẹni tó bá ti mọ yan bú tó mọ yan fi se yẹyẹ ẹni tó máa ju ti ẹ lọlọlọ ó gbé ko àmọ a ní jẹ kí tiwọn kọ ba ìjọmọ lọ àbí tiwa jẹ a ní ti torí pé wọn sọsọkúsọ káàánú wa máa bá wọn sọsọkúsọ a wọn sọsọkúsọ ni wọn fi ń lówó lọwọ wọn sọsọkúsọ wọn ń fẹnu bá àwọn èèyàn jẹ ẹ gbogbo private part ara obìnrin ara ọkùnrin tí wọn bá ti wí lórí social media owó dé àwa ò ní ti torí ìyẹn káàánú máa bá wọn ṣe bẹẹ a ní ti torí pé a fẹ lówó ká ṣe kíni káwọ ba ìjọmọ lọ àbí tiwa jẹ àmọ iṣẹ ọwọ wọn láàmọ fi dá wọn lẹjọ iṣẹ ọwọ wọn láàmọ fi dá wọn lẹjọ iṣẹ ọwọ wọn láàmọ fi dá wọn lẹjọ King Solomon àbí Solomonu solo king báwo ọba àwọn ọdún òṣìwò Solomon Adélànà Adékúnlé Adàdáwo ló ń jẹ lọ́sọ́pọ̀ ń jẹ Solomonu. Àwẹ̀ ló tó fẹ́ dé yìí àwẹ̀ Ramadan gbogbo woro tó gbé lórí social media nígbà tí Facebook bá tún gbé wá kánà àgbà àwẹ̀ sìn kí Facebook tún gbé gbogbo woro tó yẹ kó gbé wá fún wa kádà sọ pé à ń wo lẹ́sẹ̀ àwà ní Facebook à ń ṣáàtì lọ́wọ́ kó wá gbé gbogbo jáde àti tó máa ń wè kó wá gbé wá ṣé àwẹ̀ bàjẹ́ ni àbá àwẹ̀ tún ṣe ṣé àwẹ̀ wa ṣó bàjẹ́ nìyẹn ni àbí a tún àwẹ̀ ṣe àsìkò táwọn wo Facebook lọ́wọ́ ni Facebook wa gbé wọ̀nran játijàti tó máa ń wí lẹ́nu yẹn gbogbo ibi tó pa mọ́lára obìnrin tó máa ń fi ṣe yẹ̀yẹ́ tó ń yẹ̀yẹ́ àwọn obìnrin tó tara wọn jáde àwọn tó dẹ̀jẹ̀ sí ẹ lórí àwọn tó sọ lọ́kọ̀ ẹ wá sáyé o ní àpọ́nlé fáwọn abiyamọ ayé mọ́ o ní àpọ́nlé fáwọn obìnrin mọ́ gbogbo bó ṣe ń fẹnu tẹ́ńbẹ́lú wọn ìgbà tí Facebook bá tún gbé gbogbo ọ̀rọ̀ ẹ wá lásìkò táwa ń gbá àwẹ̀ lọ́wọ́ ṣé àwẹ̀ yẹn tún ṣe ni àbá àwẹ̀ bàjẹ́ nítorí pé ẹfẹ́ lówó ẹfẹ́ kọ́rọ̀ jọ máa wí játijàti woro ọsọpọ̀ ìjọba àdún ọba tí ò ní làákà ìwé ló ń jẹ káàkiri Solomon ìwọ mò ń bá wí o Adélànà Adékúnlé bọ́sí bí ìyàwó ẹ̀ jí bámi jí Adélànà bámi jí ọkọ rẹ ẹgbẹ́ ahun ní rí ahun re pé bámi jí Solomon sọ ti jí ọba woro ọba òṣì ọba àdún ọba tí ò lè pàṣẹ pé má sì sọ́ọ̀bù wájú lèmi lọ́la lénìí bámi jí ọkọ ẹ oni játijáti a sọ pé àwọn ewé ìsìn ni àwọn ọjọ́ ọ̀la wa pẹ̀lú gbogbo wọ́nran tó ń wúyẹn náà ni àwọn ewé yẹn máa bá àwọn òtún wá tẹ́kọ̀ọ́fà láti ibi àbí corruption wá pọ̀ corruption wá gba ayé kan Adélànà Adékúnlé Solomonu dìde olórí gbígbẹ bí ẹja kote orí bí anga wọ́n dáwó fún kọ̀yọ́lá rẹ̀ ó ṣe yín wátawàta bẹ́ẹ̀ tí ẹ̀rọ ti lọ gbogbo eyín ẹ̀ papọ̀ wàá máa búyàn wàá máa gbogbo àwọn tó tó ẹbí lọ́mọ wàá máa lákọ̀ọ́ mọ́ wọn lórí àwọn tó jòjì sí ọlọ́run gan wọ́n ní tẹ́ríba
nti o teri ba ninu won olorun pada alaka eni ni setan eni eko eni egbe to je awon ojise olorun awon anabi olorun ti o teri ba to gbe ewu gberaga wo olorun alaka eni won ni gberaga ni siwaju parun ko siru ebun tolorun le fun laye ko siru ko tolorun le gbe si laye ogbodo ni teri ba to ba fi le ni teri ba o ti parun farao ti o ni teri ba to yaju to gbe ewu gberaga wo si obi to tare jade o pada parun ni solomonu didele solomonu egbe awon ni ri ahun re awon to je followers e na ti won ma comment ebu inu le ti won gan bawo lo se fe ri awon omo won se eyin le gbadura ki awon omo yin te nbi koda bi solomonu yen weredun wo ko se bi lomo gbogbo eyin supporter solomonu gbogbo eyin supporter e e gbadura pe laaro yi laaro friday ojo jimo yi gbogbo omo tolorun fun yin koda bi solomonu gbogbo omo tolorun fun ni ko ya bi solomonu e ye sami adura gbogbo eyin te je supporter te je followers e solomonu ta lo fe ku baba agba to ma npe re yen gbogbo omo tolorun ba fun eyin te je followers e gbogbo omo tolorun fun yin isokunrin isobirin ni kolorun je ko ya bi solomonu e gbadura be eyan soro private part aro okunrin aro obirin o fi takaiti lori social media takakiri video re te nwo to pe ta awon omo yin ba do ti yen le awon omo yin ni ki lanfani igba yin le ma lo volume video te nwo te ba wo video solomon ta awon omo yin ba duro to ba do ti yin ninu le ninu yara ninu palo igba yin le ma lo volume e ti mo pe inte n gbo te fe ko omo yin o ba yin gbo nbe anfani wo lo nse fun yin inte n gbo te fe ki awon omo yin o ba yin gbo nbe in ten wo video ten wo te fe ka awon omo yin o ba yin wo won ni kini kan ta n se ta ba fi han mo ta fe ko mo npa yo parun ni se ko ni pada parun solomon se ko ni pada parun tori gbogbo awon to je ewe awon omo yin te fe ko wa responsible lojo la e le won danu ni bi video solomon teyin wo teyin baba ati ya nwo e le won danu e le won ko nbe e fe ko mo ba yin gbo e fe ki mo ba yin wo definitely e ti mo pe nti o da ni in ten wo te fe ko mo yin o ba yin wo gbogbo awon omo ton to wa ninu church e na tawon o ma jojo bi be ni ti wa rapa gbe atolori ijo atawon omo ijo awon omo ta pe ni ewe ola niyan o awon na ngbo won ngbo bi won se yeye bi se yeye awon iya wa to bi wa ti olori ijo won yeye gbogbo to je oyan to mu nigbaya awon obi e olori ijo yin yeye re ibi to ti jade ojo ara to ti jade olori ijo yin yeye re awon omo na to ja awon omo ijo re tawon na ba dagba e dakun iru wa wo lawon na ma wu lawujo wa lawon re ni fijo wa ni pastor awon loko awon o wa so pe olorun re si gbogbo aye abon ma le lo fe ya ni iwo solomon didele afa suno lo nbe soro jati pe olorun ku e wa so pe bobo comedian ojunu e fo bobo comedian yen gbogbo eyin followers e firu so be se ji laaro yi boyo o ti jeun abi o ti jeun loni ojo jimo yi kolo wo la youtuber ti won ma kini jimo leni yi so pe iru omo solomon kolo o fun o kolo fi to lore weredun wo ko se bi lomo iru omo ti solomon je kolo o fi to lore kolo o fi to lore iwo to je followers to ba ti le gbadura re fun pe kolo fun en iru omo kan iru omo ti ko fu o fi iru omo ti solomon je ko fi te lore to ba fi le fi adura re to le fi ranse si re laaro yi e se followers gidi even catch phone abi even catch cruise lori social media abi weredun wo ko se bi lomo ani awe ramadan lo detan sin ki facebook o gbe video e wa ije yin le play e le gbo ninu awe e le gbo video solomon se le gbo ninu awe aye wa da bo se da ibi ibaje ni owo po lowo wa ibi ibaje ni olawa abi se e fresh wet se ko si mo ni olorun kan didi dayan lo la ko si ma bi e nigbagbo ni le fi wa so pe ke do ni bi ibaje ibe le fi ma sayo le fi do lowo abi le fi do lo le fi do loro le fi de ni ilawujo ibi ibaje ibi o sin teyan fi bi ibaje kan kojo laye to man kale e lo wo igbeyin e bo se ma ri ko sin teyan fi ibaje kan kojo to man kale solomon bobi iyawo e ji le emi oko re de omo ti wa lo je solomon omo ti wa ni osin weniyan omo
ipo npo do omo ni nitori were le la fini tita nonsense ah ni je woro woro ti yan ba ijomo lo abi ti wa je video yin na la fi ma dajo yin ma bere si gbe awon eyan se pe se gbogbo e soso ku so nitori po fe koro jo fe lowo to ba lowo ntan ko se o be wonu sare wo wa so pe wo wa so social media nitori owo nitori ki lo fi wa wa o pe re nwo li o nwo sutana teru 120 naira awa gi bi owo ninu e won dawo jo fun won dawo jo fun ko yo lare o gi be yi ti won fi nu le wa se be ni pe wo lo mi yan bu o se yin wata wata nonsense dide le solomon wo mi dada wa ma le ri ogun wa ma le ri ofa se wo li ni wo yi abi woro woro aye lo anto aye lo anto gbogbo eyin te je followers ese e fi re toro pe ko lo fi tayin lo re we dun wo ko se bi lomo woni ni mo se fun eyen o se ti ki video yen lana woni ni mo se fun eyen egbe ta lo nje ta janjuru nje won bi woda lati face mi won o bi oda ah wo gan mo o fe mi lojo meta se wo li ni wo o fun emi ni ojo meta tani iwo abalaru e tani o nibo lo ti jawa to loku lorun solomon nibo lo ti jawa to loku lorun nibo lo ti jawa to loku lorun ta nbi e tani ya e tani ba be nle yi solomon tani ya ti ba be nle yi oni wata wata oni woro woro last one ni mo se fun e lana yen last one ni mo se fun e lana yen eh solomon mi e segbe o mi e segbe o lona kona awo ni ma so pe a fe ma wo ibaje teyin wu yen lati fi korojo iro gbogbo to lo nfun aje ko to wa alhamdulillah rabbil alamin awo dupe keke to lo se fun atun wa se ni la fun wa ti oni wa la kankan ninu gbogbo ona ta wa nto a ma nfa awon omo wa pe e ma bo e wole ke se woro woro ti won so ti atawon yo ma le omo kuro ipe iro mo gbo ro solomon awa nikan ka ma gbo ke se woro woro jati ti won so yi ani ramadan lo dey nje video e se pe ninu le solomon lasiko ramadan today nje video e se play ninu le lasiko ramadan today eh gbogbo e wa nja lura won e wa fi baje sayo lori social media e fi baje sayo e wo pe te ba ti ba tawon eyan kan je te ba ti tu asiri awon eniyan kan te ba ti wiwi kuwi e ti ni lari abi e fi baje sayo e ti rora yin pin e wa wo do tatubo ta awon omo yin o sori gbigbe bi eja kote o soju konu o ri bo se bi skeleti solomonu dide le wa itale jonfa emi se gbe ni egbe bi won kan egbe bigbo iwo abalaru e iwo abalaru e ale mo ko bi se won ni fun e Mo ti ri comment wo kan to so pe se everybody lo ngba we Ramadan ni pe mo n soro nipa Ramadan ti ki ba se gbogbo eyan lo ngba we Ramadan to ye pe Christian ni o to ye pe lesa balaye ni o gbogbo jati ti Solomon wi lori social media yen se ani wo firu e toro omo firu Solomon toro omo firu Solomon lo pe ko lo wo fun o niru omo ti Solomon nje e notice wi pe ti eni to and to wash your giddy to the tie to wo fila to the shoe as in to wo shoe to wash your giddy to njade lo emi lo fe wo e je ki were kan ko ma lo nsin ni titi e wo gbogbo ju to ma wo e be na ni solomon je
gbogbo jaja to nse yen e ri pe ona ma so olohun o so ohun o so fa awon eyan ri pe e bo hun share ohun o so fa awon eyan ri pe e te like e te love de pe were ni were dun wo sari ko se bi lomo wa wi jati jati rederede a ma pari oli se to siwo jijijijo siwo awon oloje awon wo egbe gbigbo scammer ni e ano heart ni character ni o gbe character wo ni okan didi yen character were pe je ngbe wo we lo jawabi awon oni ba yin se were ona ta wa to ina la ma wa a de ma gbe gbogbo gbogbo ti won gbele aye se daada ma ba won gbe se ola awon eni olohun ola awon eni olohun ola awon alihula mo wa asamtule anbiyayi ola awon woli woli ola awon pastor to gbo olohun gbo to lo mo pe eni olohun le awon eleyi apa buburu aye kan koni kawa apa aye kan koni kawa eyen ni esu gbogbo yi e so le aye di bo se da eyen ni ajire ni ajiko nitori pe fe koro je bajo mo luabi je eyin nikan ko le to wa bajo mo luabi je e to wa corrupt gbogbo aye gbogbo aye na ti wa di pe ti won ba ti wiwi ku wi won oni ni followers won oni ni viewers lori kini ijo la fe se gbogbo le da awa be na la won ri awon jamba bu lotun losi lotun losi lotun losi gbogbo idile te ti corrupt e ti da gbogbo idile ru pelu oro enu awon ni followers gidi awon ni viewers gidi wa ni kini en won wo ina pe were ni je pe were ni solomon dide e ma pe page ti mo fi nbe soro yi small page ni okay si page mi e ba mi share dada e share egbegbe mi gbota legbe oko da wa lala iloku lorun o de loso koruko obe si wiwi kuwi ni won na ti je lo niyan o iwo baba gbo share wo oba adun wo so bi e pe sha ama ha le everybody kan fe se yeye won kan fe wo pe wo didirin in ti oje ni nwa ki wa wa fa ka number wa ma toro wo ki yes somebody e wa ma ko yo lolu fe mi e send e wo si mi won fun e lowo we inu ti e na ndun inu ti e na ndun yawe awon yawe en sunkun sinu ni o toro de won o le be so won sunkun sinu kini won je kilo pa won lekun nitori awon mo ti won bi fun o nitori awon mo ti won bi fun o tori pa won ni ojo ola won on bale aya awon mo je lati keke lati le o tun wa mu awon omo olomo na mara onko won sinu church e onko won awon na wa dagba won be si ma ti kabodi awon omo olomo kiri adugbo a ma fo disrespect awon omo olomo kiri corruption a po child abuse a po egbe bigbo ta legbe won wo to wo to adefila bi awon ni bara a ma mo gogoro a ma pari wole seta jijiji jori buku ewo awon wo ni gbo yen je won pa awon olohun ale mo won fun mi lojo meta nkan sori e ni wo edakun mi o very stress ara mi much lori e laaro e omo mi lo je opo ndoro wo ta ni wa balaru e eku mora awe ramadan gbogbo eyan mo ya mi ninu esin muslimi si dada la bayi abalaye atalafia lagbara olohun oba eyin te ba ran ti last year ramadan an se ramadan program lori social media awon yan down beere ti ma ti down beere ta ba bi won je bun wa elomi a je rice elomi o je owo ba se nse ni sugbon todun ma yato bawo la je fe se lodun ni wipe awon align ni a ma gbe onje lo sile won ko ba je owo na a ma ko lo sile won te pe won ba lagbara lati le fi won oni ti won fi gba awe won o de ni ti won fi sinu a ma ko onje lo sile won a ma ko lo sile won a de ma go live ta ba ti dodo won e ti understand a ma go live ta ba ti dodo won en to ba to fe ran wa lowo ba se go live lowo a ma fi account number wa sibe a de ma fi number wa sibe to pe e le pe ni mi lele I pe eni te wa lodo eyen e ba fun ni ye bayi bye te ba fe ka da oko yin a ma da oko yin latodo eni bye ba se ma se ni ote ni yen e ti understand ba se ma se lote so a ma ko nje sinu moto ati awon nkan mi tawon yen ba tun ra fun wa gbogbo eyin te support wa ni last year ramadan a dupe lowo yin o gbogbo bi te bi ti mu owo agba na ko ni wo be o Alaji Watavik Oriyomi baba Bajad baba Olokada baba Onimoruwa Lalakuko e se adupe lowo yin o Alaji Wale Atik Travenanto adupe lowo yin gbogbo awon to support wa ni last year won po repete adupe fo yin te ba to fe dasi tolorun lodun yin lati le support Ramadan program wa a fe lo ma ba won eyan to ku de ka to fun a fe lo ma ba won le a ko nje lo ba won a ko wo lo ba won atawon kan mi te ba tun ra fun wa lati le support Ramadan program wa fun todun yin account number niyan gbogbo eni tolorun ba ran lowo ko dasi tolorun gbogbo bi te ti mu owo agba na ko ni wobe
koni wo be o eyin na eni rasa eni ragu eni taraka ke to jeun ta ba gba we na tan lada na olohun ni dalu wa ngbaya lagbaro lo emi wa to nwo ramadan waju bayi yo ba wa laye yo ba laye yo ba laye talafi a tun ropin a tun wa shopo lopo ramadan laye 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 talafi gbugbe en to lo ba ran lowo ke ke support the program wa so afẹ ma ra ibun lo fa awon eyan awon to ku de ka to fun te ko mo lanfani lati le fi owo gba we lati le fi owo sinu en lati le founje gba lati le founje sinu so en gbugbe en to lo ba ran lowo so afẹ lo ma ke support the program wa afẹ lo ma se be fun gbugbe eni ti o ba ku de ka to fun lati ko ramadan lati ko ramadan lati ko ramadan to emi wa tu ori friday ni asokolopo friday laye o inshallah bi kudira to lie wala la hawla wala quwata illa billahi ali lesson then mo tun ti ran kan awon kan won so won ni solomon bi pe se mi ori pe on help awon eyan e wo nkan nitori olohun ati tanabi pelu gbogbo on to nso to fin daleru to fin corrupt awon eyan gbogbo awon ewi ola e wo gbogbo on to nse to nso o tun wa o pe ogbo oni ko won da on fa ka number sibe awon eyan send owo si on lowo yen fun re ohun na to fi help awon eyan e wa won tawon eyan so tori eyan bodo bona olohun mara awon eyan so pe se bo help awon kan e wo nkan so to ba help fi owo help eyan kan oso to ba fi oro enu to fi corrupt eyan bi 100 eyan bi thousands e jo ewo ni lada wa nbe o fi owo help eyan kan ni live chat e o wa fi oro enu corrupt eyan bi thousands o fi spoil awon bi thousands ewo ni lada wa nbe o se je wi pe gbogbo to ma se awon eniyan lanfani ti o ni si colorful kan nbe o se je pa awon eniyan dawo sibe tori awon kan tin comment pe se bo won help awon eniyan kan o o help eniyan kan o so o de nfi oro nu corrupt eniyan bi thousands kolon o sha nu fun wa kolon o kun wa nipa lagbaro olohun ba so awe ramadan abalaya balai abalaya ta fe yin te ba fe support wa fun ramadan program wa account number niyan Teyinbo side Isola 21204199 21204199 21204199 gbogbo eyin te nbuwa te support King Solomon ani ki Olorun wo la wakati owo yi ati YouTuber ti won ma kenji mo leni ko lo fun yin ni ro omo Solomon ko lo fun yin gbogbo eyin te comment te nbuwa lori oro Solomon Olorun o ba mi tari omo iru omo Solomon gan iru bo se ya Olorun ba mi titinu le won ba mi titinu le won ba mi titinu le won gbogbo character ti Solomon gbewo Olorun ba mi gbewo gbogbo omo won lagbaro Olorun ba ko ti ri be o ti se be aso ohun ti gan la haula wala quwata illa billahi aliyul lazim te ba le sami eyin nu Olorun ani omo Solomon ko ya sinu dile yin ko ya sinu dile yin koya sinu dile yin koya sinu dile yin koya sinu dile awon je ki jaku jaku ti won ko ba ijomo lu abi ti waje Solomon Solomon oju mi daada last one ni mo se fun eyin o last one o bodo wi ho ti on ba tun bi to wi peke nipa mi to so peke nti ma se fun o nti ma se fun o ni like e o ni like e Solomon o ti mo ko wo mi ba to ba tun lo peke to tun wi ho nipa mi emi afa suna emi o koyin baba yin emi baba yin leleyi to ba tun gbe peke nipa mi nti ma se fun mo reti e lojo meta mi ori o mo reti e losan mo reti e lorun mi ori o to ba wi peke nipa mi nti mo ma se fun e fun o to ba fe travel to fe lo si aji abi fe lo si umura kilo to tele ile ise wa lo fat you like travel now tours open way of allah ile ise rorun ile ise alalubarika ni o fe lo si aji abi fe lo si umura lasiko awe ramadan tawai why now o se wa mo so wo die die si ile ise fat you like travel now tours open way of allah angba die die ile ise wa ni lorin o tun wa leko konu koro kan ko si nbe iye to ba dawo be ko sinu card wa mu card kan lowo ikan wa lodo ti wa fatty light travel now tours open way of allah awo lori lapo ile ise na se ki ma ka wa alaji side balogun lo verson afa so lo verson eh gile de ko sa ko much fatty light travel now tours open way of allah o wa fe pe number fatty light travel now tours open way of allah pe sori 08035188609 08035188609 08035188609 Fatty Light Travel Now Tours Open Way of Allah ni ke je ka ba lo si aji odun irorun lo ma ba de aka je ka ba lo si omora ani le sanwo die die bi te ma de si irorun ni te e de se gbogbo se yin la se pe e se gbogbo se yin la se pe Fatty Light Travel Now Tours Open Way of Allah ni ke je ka ba lo lekan si fun gbogbo eyin te fe support program wa fun Ramadan program ta ma nse account number niyan ani gbogbo awon online la fe lo ma lo si le won a de ma se live video ti gbogbo yin o mo ri
gbogbo yan mo ri gbogbo yan mo ri awa gan mu ninu owo ti wa afi sanu awon eyan pe lo ba awon eyan repete ta mi sanu awon eyan iwo na fowo e se kini fi dasi to olohun fi dasi to olohun en to ba ku de ka to fun fowo e fi se won lori to ba fi owo e to ta fi ranje sinu fun abunje sari ti o ma se ngbawe na wa le won mo sadua fun eni ibanuje o kiri o to bi koni to si wa o Ramadan tan wo waju abawalaye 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 talafi ola allah ola wala quwata ila billahi alil azim eshun adupe o dabo ki solomon oba won simi take time ngbodo gbo pa ka pa ka pa ka ngbodo gbo mo lenu e